Akwọ́dọ̀ bẹ zọlíwẹ̀ yé. Wọ́n na bàá fan ní ẹni ní ká fa zọ máa ń kọ́ lé ń kó. Ọ̀hán wọ̀ yẹn wọ̀ ká tún bí wùdù bi. Ẹ̀dùn ní yẹ lọ. Pasi bọ́ mẹ́rin lẹ́wọ̀n náà wọ̀nyí pàtó lọ. Wà á dúró ní ẹ̀rí. Làbí ń bì mí dé.